Today, I want to tell you 5 things. If you allow them into your life, it destroys your life completely. These 5 things is very, very dangerous to your life. Ekule lankara le ekabo la kero na tudupe folon ta tun wa lori ta bara laya ta lafia. Awa la mo wa eyin la mo ba. Oju te fi wo wa oju mo ma di fo. O te ba a share program yi owo na e fi gbo mo si o. Emi omo yin na ni official Olorun owo. Loni mo fe so nkan ma wo fun yin to je pe nkan ma wo yi o je nkan to je ta ba gba laye ninu aye wa. I o sese ko ba aye wa je. Emi Olorun owo mo like yin pupo. Nitori e mo fe salaye awon kan ma won ifun yin. Akoko nbe na ni depression. Depression is a mental illness, mental disease, the mental condition ni to je pe ti e ba gba laye ah o le ba aye eyan je e wo opolopo elomi to lo ko so mi. Depression lo ba aye re je. And our study says je ko ye wa pe 121 million ni awon kan ti depression le awon eyan ti depression mo lo se lododun. Àwọn tó wáyé pé depression ló wá ṣekú pa wọn bíi 850,000 náà ni nínú wọn. Ẹ̀rí pé depression nǹkan aburú ni ẹ mọ́ gbà láyè nínú ayé yìí. Ẹ̀kejì náà ni smoking and drinking. Èèyàn mu ọtí àbí èèyàn smoking gbogbo nǹkan téèyàn ń fà. Aburú ni torí pé tó bá gbà láyè ó lè fa àwọn problem sí lungs èèyàn. Tó lè èèyàn lè ní lung cancer àbí àwọn cancer kan tí kejì tí ó lè fà náà ni pé ẹ dákun ẹ mọ́ gbà á láyè nínú ayé yìí. Ẹlẹ́kẹ̀ẹ́ta náà ni masturbation. Fún ọmọkùnrin àbọ̀ ọmọbìnrin tó jẹ́ pé ó wà lónìí ó wà nílé ó wá di pé òun fi nǹkan ọmọkùnrin àbí kan ọmọbìnrin yẹn ṣiṣẹ́ láti gain some pleasure nígbà kó fi wà ókè. Kínní yìí kan aburú ni díẹ̀díẹ̀ ni torí àwọn nurse kan wà tó jẹ́ pé tó bá pẹ́ jù í mọ́ ń dààmú àwa èèyàn. Ẹ mọ́ gbà á láyè nínú ayé yìí. Ẹlẹ́kẹ̀ẹ́rin náà ni too much love of money. Ẹni tí ń fẹ́ràn owó tó yẹ tó bá ṣe lè ni pé kò owó ń bẹ̀ ni ó bá ṣe lè kò owó ń bẹ̀. Ẹ wo àwọn obìnrin wa lọ́jọ́ òní àwọn míì rí ku rè nítorí ìfẹ́ olóòótọ́ ní púpọ̀. Ìyàwó bọ̀ mo fẹ́ bá lọ bàbá olówó mo fẹ́ bá lọ kí wá nígbẹ̀yìn rẹ̀ àti pé wọ́n lò ó fún kan mí. Ìparí tí mo wá fẹ́ ṣàlàyé fún yín ẹlẹ́kẹ̀ẹ́rẹ́ àwọn náà ni surrounding yourself with bad people or jealous people. Kò àwọn èèyàn tó yẹ pé àwọn èèyàn tí ò nífẹ̀ẹ́ rẹ ló ń bá rìn àwọn èèyàn tó yẹ pé wọ́n ń jẹ́lọ́sì nípa àkọ́ tọ́lọ́run ṣe fún ẹ. Tó bá gba rúkan láyè tó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ ló ń ṣe àǹfààní pẹ̀mí rẹ lè kù kò sí torí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ yìí àwọn tí ò nífẹ̀ẹ́ rẹ wọ́n lè ṣe kó pọ̀ wọ́n lè fi nǹkan sóúnjẹ fún ẹ wẹ lómi tán poison tẹ bá wẹ lómi tán poison láwọn tá a gbọ́ pé wọ́n poison ẹ wo ta ló poison ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ rẹ àwọn tó súnmọ́ náà ni ara àta òun poison yẹn ara anulé náà ló mọ́ poison yẹn. Ẹ̀yàn mi ṣókìlọ̀ bí oge èmi náà ni official ọlọ́mọ wẹ́wẹ́ ó dàbọ̀ òdìjọ́ kan náà ó dàbọ̀.